ọ̀rọ̀ tó ń lọ olóòtú ètò ọ̀rọ̀ tó ń lọ ó ní Abdulsemiu Tiamiyu ọmọ yín tí gbogbo yín mọ̀ sí Àgbàkin. Ọ̀rọ̀ tó ń lọ ó jẹ́ ètò kan tí ó ti wà nílẹ̀ ní ọjọ́ tó ti pẹ́ tí a ti gbèrò láti máa ṣiṣẹ́ takuntakun lórí kíní ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ aládé, àmọ́ léyìí tó jẹ́ pé àwọn ìdíwọ́ ráńpẹ́ kọ̀ọ̀kan ó fa ìdíwọ́ tí ó fà á tí a fi lè máa ṣe àwọn ètò yìí bó ṣe ká máa ṣe lọ ní àtẹ̀yìn. Àmọ́ pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Kánò lórí ọ̀rọ̀ ààrẹ mùsùlùmí tí à ń gbà bí ẹni gba igbó ọtí tá ń fa mọ́ ara wa lọ́wọ́ léyìí tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀, òun ló mú mi lọ bá ẹni tó jẹ́ olùdarí ètò ní iléeṣẹ́ ọ̀rọ̀ tó ń lọ pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ ká sì jẹ́ kí ọ̀rọ̀ oyè ààrẹ mùsùlùmí yìí kó jẹ́ èyí tí a mú ní ọ̀kúnkúndùn lákọ̀ọ́kọ́ láti fi ṣiṣẹ́ ṣe láti lè rí wípé àlàáfíà jọba láàrin gbogbo mùsùlùmí àti àwọn ọmọ Yorùbá tí ń bẹ nípínlẹ̀ Kánò. Mi ò ní fẹ́ kí àwọn ọmọ Yorùbá kí á rò wípé bóyá gbígbé ọ̀rọ̀ mi sí orí afẹ́fẹ́ bóyá mo wà ní apá kan tàbí mò ń dúró ti ẹnìkejì, kò sí ẹnìkankan tí mò ń dúró tì. Mi ò mọ Láfẹnwárí, mi ò sì rírí, àtijọ́ pàdé rí, àmọ́ mo fẹ́ kí a ṣe ohun gbogbo pẹ̀lú ètò àlàáfíà kálàáfíà ó sì jọba láàrin wa. Ẹ jọ̀ọ́ ẹ dákun, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹni tó bá mọ̀ wípé ọ̀rọ̀ tí mo sọ yìí kò bá rí bẹ́ẹ̀, tó ń tàn bá fẹ́ wá sórí afẹ́fẹ́ á gbé sórí afẹ́fẹ́, òun náà báwọn èèyàn sọ̀rọ̀. Àmọ́ kíní kan ni mo mọ̀ tó dá mi lójú, níwọ̀n ìgbà tó jẹ́ pé Láfẹnwá mùsùlùmí ni, ìdílé mùsùlùmí ló sì ti wá, èmi ò rí tó ní kí a má fi jẹ ààrẹ mùsùlùmí. Ọmọ mùsùlùmí tó sì dángájíá ni, gbogbo ohun tí mò ń gbọ́ nípa rẹ̀ láìjọ́ tó joyè ààrẹ mùsùlùmí yìí, àwọn nǹkan tí tó ń fi ń yé wa wípé ẹni yìí ó kúnjú òṣùwọ̀n. Àmọ́ èèyàn kì í máa rìn kó rí ó máa jìn. Èmi wọ́n á fi Elédùmarè bẹ nìkọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí Abdulsemiu Tiamiyu Àgbàkin. Mo ń fi Elédùmarè bẹ gbogbo wa, gbogbo ẹ̀yin àgbààgbà tí ń bẹ ńlẹ̀, ẹ jọ̀ọ́ ẹ dákun, ẹ jẹ́ ká tó, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè bá rí bó ṣe yẹ kó rí. Èmi ò fẹ́ ìjà láàrin ìlú sílùú, n sì fẹ́ ìjà láàrin ẹ̀sìn sí ẹ̀sìn, bí kò sí pé àlàáfíà ni mo fẹ́ kó jọba láàrin wa, kí Elédùmarè kó jẹ́ kí àlàáfíà kó jọba láàrin wa. Á kéré oko délé o, èmi ni tiyín tòótọ́ Abdulsemiu Tiamiyu, ọmọ wọn níwò olódò ọba, ọmọ Adẹnigbọrẹ. ọ̀rọ̀ tó ń lọ.